fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Ìjìyà TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí ó kí wa wípé a kú déédé àsìkò yìí, ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ káalẹ́, ẹ rí pé dùnú ni mo fi wọlé. Ẹ wo ìmọ̀ bí mo ṣe lè ṣe lé níbi tínú mi dòde mi ò mọ̀. Báwo ni kí n ṣe? Ó yẹ kí n tiẹ̀ jó wọlé ni, ó yẹ kí n jó wọlé ni, ìdùnnú ló yẹ kí n fi wọlé. Yorùbá ní ìdùnnú báyìí ló ń jẹ àgbà, ó yẹ kí n dunnú wọlé ni. A ṣe lójú ayé tiwa yìí, lójú ayé wa yìí, a ṣe Yorubanation máa ṣe é ṣe. Ó máa ṣe ojú tẹlẹ́gàn o, ó máa ṣe ojú títí wọn o. Gbogbo àwọn tí wọ́n ń fi ẹnu àtẹ́, tí wọ́n bu ẹnu àtẹ́ lu bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho, ẹni kí wọ́n máa gbọ́, kí wọ́n wá gbọ́ ròyìn ayọ̀ kan, wá gbọ́ tuntun, àbáwo àwọn báwo. Ẹ gbọ́, ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ wá gbọ́ ìròyìn ayọ̀ yìí. Ní Nàìjíríà táwa yìí, lójú ayé ẹ̀mí tiwa, Fúlàní a máa ṣe báyìí báyìí sí wọn. Ṣe rí kíní kan ni mo fẹ́ kó yé gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn ọmọ aládé. Ẹ má jẹ́ ká bá wọn bú Tinubu o. Mo sọ lánàá mọ́rọ̀, ẹ̀yin tẹ́ bá wo fídíò tí ó lọ lénìí, àná láti post fídíò yẹn ní problem díẹ̀, òun la ṣe bring it down, ta tún wá repost ẹ̀. Mo sọ lánàá ẹnìkan pè mí ní àárọ̀ àná kí n tó máa bọ̀ studio wípé bàbá gbàgede, mo ní sà, ó ní ẹ má bá wọn bú Tinubu o, mo ní yẹ sà, ó ní báyìí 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 kàsà báyìí káwòdì ọbẹ̀ kì í mì nìkún àgbà. Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú pé tí bàbá yẹn sọ ohun tí ń ṣe mo rí lánàá kan ṣo yẹn náà, àfi bí pé má yẹn wòṣẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ wo sàkún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo aláṣẹ máa panupọ̀ ṣàdúrà fún Tinubu. Ẹ rí i pé mo sọ nígbà míì kò sẹ́ńtọ́ lọ́wọ́ ọba ò lè lò. Ẹ wò pé sí ayé tí Tinubu ń bá bọ̀ tẹ́lẹ̀ nígbà tó ń campaign, tó bá sóyìnbó aṣóyìnbó sọ, àwọn èèyàn kan ní dementia ń bàjá, àwọn èèyàn kan ní Parkinson ni, bó ṣe ń gbọ̀n ló ṣe ń sọ̀rọ̀ sọ. Ẹni tí ó gbà tọwọ́ ọ̀bọ yóò ṣe bí ọ̀bọ ni. Tinubu mọ Fúlàní dáadáa. Ó mọ̀ pé tóun bá ṣe bí ẹni tó wà senan àti wọn lè gbéjọba fóun. Ó wá ṣe bí ẹni fẹ́ kú tèní tọ̀la. Nígbà tí Tinubu débẹ̀, everyone can testify pé ara bàbá yẹn le koko bí ọ̀tá ni. Gbogbo tí Fúlàní fẹ́ ni Tinubu ń ṣe fún wọn. Àwọn Fúlàní wọ́n lọ pa àwọn èèyàn ní Èkìtì, ní Ondo ní Ọ̀wọ̀ kílè. Tinubu ó kàn lọ bẹ̀, ó kàn kí wọn bí ẹni pé òun ò tiẹ̀ rí wọn rárá. Ìgbòho fẹ́ ṣe rálì lÉkòó, Lagos State nìkan ló takò, gbogbo ilẹ̀ Yorùbá onígbòho dé tí ò sí wàhálà. Ó kù bí ọ̀túnla síjọ́ mẹ́rin kó ṣe rálì lÉkòó, wọ́n gbé Ìgbòho. Àbí July 1st a dẹ̀ máa ṣe rálì ní July 3rd, wọ́n gbé Ìgbòho July 1st.
rally jẹ́ July 3rd ọjọ́ kẹta síra wọn. Tinubu wò wọ́n gbogbo tíjọba Fúlàní gbé wá Tinubu accept ó ń cooperate pẹ̀lú wọn. Ó ṣe bí arìndì. Ẹ wo bí Tinubu ṣe ń ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí. A kàn give speech tí a dẹ̀ kó mbẹ̀. Yorùbá bọ̀ wọ́n lọ́mọ kì í bá pèlè yẹ kó ṣàṣọdá. Àwọn olórí wa tó jẹ́ Yorùbá pure Yorùbá tí wọ́n aspire láti dépò lórí Nàìjíríà tí wọ́n jẹ́ kó débẹ̀ ibi ọ̀rọ̀ náà fi mú wọn. Ọ̀rọ̀ ni wọ́n fi mú Awólọ́wọ̀, ọ̀rọ̀ ni wọ́n fi mú Abíọ́lá. Tinubu wá rí àwọn méjèèjì yẹn ó wá kẹ́kọ̀ọ́. Adli lẹ lè rí kó kàn sọ̀rọ̀ yẹn adẹ́kó ndí ẹ̀. N tó máa ṣe wà nú ẹ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá àdámù lọ́tún àdámù lósì ẹni ṣépè fún ẹni tẹ́lẹ̀ kò sọ̀rọ̀ òun wò. Mi ní fẹ́ bẹ́ spíkà jù ṣùgbọ́n mo tún pe àwa Yorùbá pé ẹ má wọrí ebi tó ń pa wá. Ṣé ìjọba tó wà lóde yìí òun ló máa jẹ́ àtẹ̀gùn dé orílẹ̀-èdè wa tá lọ. Ẹ̀kọ́ tí mo sọ yìí lẹ̀ àwọn tó bá bú mi lè bú mi o bó tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú Tinubu tèmi yé mi. Níjọ́ kìíní àná tí Tinubu wọlé tí mò ń pọ́nlé ọ̀pọ̀lọpọ̀ unsubscribe fún mi kódà mi ò tí ì bọ̀ nínú ẹ̀dì ìsìn ọ̀pọ̀lọpọ̀ sì kórìíra mi torí pé mo sọ èmi ń rò lọ́kàn mi pé ṣé bójú ẹ̀ ò fọ́ etí ẹ̀ ò dẹ̀ di ó rí ìyà tó ń jẹ àwa Yorùbá ó dẹ̀ rí tó ń ṣẹlẹ̀. Mo níròyìn ayọ̀ tó ga fún wa. Ìjọba Yorùbá nìkan láti lè achieve rẹ̀ bẹ́ẹ̀ mo sọ. Fúlàní kò lè wà ńbẹ̀ láíláí ká achieve ẹ̀. Ìgbò lè wà ńbẹ̀ ká achieve ẹ̀. Yorùbá tá lè fi achieve ẹ̀ náà rí. Ó ní mo ṣe sọ fún wa pé ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú Tinubu. Yes, ara ni wá, yes, ebi pa wá. Àwọn tí wọ́n fi ara ni wá, àwọn governors wa tá a kọ̀ láti dárúkọ ni. Àwọn tó ń febi pa wá, àwọn governors wa tá a kọ̀ láti fèsì ni. Tinubu ṣe wọ́n tó lè ṣe fún wọn. Àwọn ni wọ́n deliberately máa punish wa. Ibẹ̀ kọ́ ni bí tí mo fẹ́ lọ. Although the good news might not be totally what we want, at least a journey of 1,000 miles begins with one step. Mọ́dún tá a ti ń pariwo pé constitution tán fún wa kì í ṣe constitution tó dáa, constitution tó fìyà jẹ gbogbo ilẹ̀ Yorùbá ni Fúlàní nìkan ló pè táwọn èèyàn ò dá sí. Fáyọ Adébánjọ tiẹ̀ lóun fẹ́ kú síbi ẹ̀ àfikún change constitution kọ́ dẹ̀ ṣe regional government. Tinubu ò sọ̀rọ̀ kò fèsì. Bí mo ti ṣe ń bá yín sọ̀rọ̀ yìí restructuring ti bẹ̀rẹ̀ Nàìjíríà bó tiẹ̀ tí n kò jẹ́ pàwà Yorùbá restructuring kọ́ la fẹ́ total freedom làwa Yorùbá fẹ́ but a journey of 1,000 miles begins with one step. Ọwọ́ pé wọ́n tiẹ̀ ń deliberate wípé ẹ jẹ́ kí wá pín ẹ jẹ́ kí oníkálukú dúró láyé ara ẹ̀ ọwọ́ pé wọ́n deliberate ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí National Assembly success kan ní o àti wíìlì bọ̀ ẹ̀yin ajẹ́ máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀ láàrin ọdún mẹ́jọ kọ́dún mẹ́rin tó pé pápá if care is not taken. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí wọ́n ti ń deliberate lórí báwo lóníkálukú ṣe máa dúró lọ́tọ̀ọ̀tọ̀ ní National Assembly. I am telling you and I am totally damn serious. Bó tiẹ̀ tí n kò jẹ́ pé ó máa bí àwọn Haúsá kan ló máa bí àwọn Fúlàní kan nú tọ́ra Haúsá ti support bẹ̀tẹ̀ àwọn Fúlàní tí wọ́n wà ní National Assembly gbogbo nọ́ọ̀tì Fúlàní ló represent wọn but àmọ́ pàwọn máa fẹ́ tako àmọ́ àjọṣepọ̀ agreement ti wà láàrin Yorùbá àti Igbo àti South àtàwọn mid belt. Wọ́n ti ń deliberate lórí báwo ni a ṣe fẹ́ pín báwo lóníkálukú ṣe fẹ́ dúró láyé ara ẹ̀. Ọ̀dọ̀ regional ni wọ́n gbé gbà but ǹjọ́ bá mú wọn máa di debate lórí regional that we should go back to regional government lẹ́yìn regional kí ló máa kù
ẹ jẹ́ kó ní kálukú pín ló máa tẹ̀lé. My fear is that sáwọn Yorùbá táà náà lọ ò ní takò bí wọ́n ṣe takò Ìgbòho. Ta ló wá sọ pé Ìgbòho ò ṣiṣẹ́? Ta ló sọ pé bàbá Bánjí Akíntóyè ò gbìyànjú? Ta ló sọ pariwo tá à ń pa àwọn olóṣèlú wa ò gbọ́? Wọ́n gbọ́. Àwọn náà ti rí pé nǹkan ti yàtọ̀. Ẹ jẹ́ tó burst brain wa. Nígbà tí wọ́n ṣe constitutional conference ìjọ́ kìíní àná, ó mi mọ̀ bóyá mo ní níbí. Ẹni tó pè mí lánàá yẹn, ó sẹ́ndì gbogbo resolution constitutional conference sí mi. Mi dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ o, mi fẹ́ bẹ́ẹ̀ tán torí àwọn tó gbọ́ èdè Yorùbá wọ́n máa wà nù àwọn Fúlàní tí wọ́n dẹ̀ ń wò mí. Tẹ́ bá wo gbogbo lára àwọn nǹkan tí wọ́n agree lé lórí nínú constitutional conference tí wọ́n ṣe láyé Goodluck Jonathan kọ́ ni. Ara ẹ̀ ni pé ká padà sí old national anthem Tinubu ti ṣe. Ara ẹ̀ ni pé ẹ jẹ́ kó ní kálukú padà sí regional government. Wọ́n ti ń deliberate ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní National Assembly. Bí wọ́n ń bá yín sọ̀rọ̀ yìí ẹ jẹ́ Sahara Reporter tí gbogbo èèyàn bá parọ́, tefri bloggers bá parọ́, ntẹ́ bá gbọ́ ní Sahara Reporter confam ni. Kódà newspaper èmi ò kì í jẹ́ nínú tán bá gbé but ti Sahara Reporter because òun náà wà nínú ìjọba ó súnmọ́ wọn ó mọ̀ wọn. Sowore lónìí ìtí ó bá dẹ́ rí kì í sọ. Now National Assembly considers bill proposing returning of Nigeria to regional government. Wọ́n ní National Assembly o wọ́n ti ń gbé yẹ̀wò àpilẹ̀kọ kan àbí ìwé kan tó ń sọ nípa pé ẹ jẹ́ kí Nàìjíríà o kó padà sí region. Part of the draft bill circulating on social media seen by Sahara reporters is titled "A Bill for an Act to Substitute the Annexation to Decree 24 of 1999 with a new governance model for the Federal Republic of Nigeria." A bill proposing a return to regional government in Nigeria is before the National Assembly and is expected to pass into law before October 1st, 2024. Kó tó dìgbà democracy. Ẹja máa nìṣó. Part of the draft bill circulating on social media seen by Sahara reporters is titled "A Bill for an Act to Substitute the Annexure to Decree 24 of 1999 with a new governance model for the Federal Republic of Nigeria." Although the identities of the sponsors of the bill were yet to be ascertained, the bill, when passed, will be cited as the Constitution of the Federal Republic of Nigeria, New Governance Model for Nigeria Act 2024. The sponsors of the bill explained that the current constitutions of the Federal Republic of Nigeria 1999 as amended is not autonomous, as it does not evolve from the deliberations and concessions of Nigeria people. According to the advocates, the Constitution amendment will be subject to a yes or no vote in referendum by the people of the Federal Republic of Nigeria. Part of the draft bill seen by Sahara reporters on Friday partly read Part 1 preliminaries, whereas Nigeria, its people and government have been governed under Decree 24 of 1999 that was handed down by the then military government without express consent of the people, despite the preambles of "we the people." Whereas the said constitutions of the Federal Republic of Nigeria 1999 as amended is not autonomous
as it does not evolve from the deliberations and consensus of the Nigerian people. Whereas the people of Nigeria now desire that and effectively demand for a change of a constitution based on federal region system of government. Whereas the federal and regional government are to operate within the provisions of the constitution, it is within the discretion of the ethnic blocks within the state that constitutes a given region to aggregate or disaggregate as provinces, divisions, and districts, while being in control of their affairs without let or hindrance at whatever level of governance. That's right. Ibi báyìí túmọ̀ ọdún mo sì máa summarize gbogbo tí mò ń kà ní Yorùbá, but ibi báyìí sọ pé a fẹ́ ìjọba tó jẹ́ pé oníkálukú máa dá dúró débi wípé kò ní sí ìṣẹ́nuṣù tì sí láti èyíkéyìí ìjọba, bóyá ìjọba ìpínlẹ̀ ni, ìjọba ìbílẹ̀ ni àbí ìjọba federal, ẹnikẹ́ni ò ní lè wá ṣẹ́nuṣù tì síjọba oníkálukú. Divisions and districts while being in control, tó jẹ́ pé àwọn tó wà níjọba wọn yẹn ní region wọn yẹn o, àwọn nìkan ni wọ́n máa láṣẹ láàrin ara wọn, while being in control of their own affairs. Àwọn ni wọ́n máa pàṣẹ tó fẹ́ ní region wọn bíi Táyé Awólọ́wọ̀, and without let or hindrance at whatever level of government. Ẹnikẹ́ni kò ní lè pàṣẹ fún wọn, kò ní lè wá dá wọn dúró, kò ní lè wá dá wọn lọ́wọ́ kọ́ nǹkan fẹ́ ṣe nínú gọ́fìmẹ̀ntì wọn. Àwọn náà dá ní nǹkan wọn, àwọn náà máa dá máa pàṣẹ ara wọn. Àwa Yorùbá la máa dá pàṣẹ ara wa. Ohun tá a bá pa lọ́dọ̀ wa la pa, ohun tá a bá rí lọ́dọ̀ wa la rí, owó tá a bá mẹ́kì lọ́dọ̀ wa àwa la ní. So kò sí tó kàn wá pẹ̀lú pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò lè wá pàṣẹ fún wa lẹ̀ Yorùbá wa mọ́. Bá a bá láàfẹ́ Fúlàní ní region wa, wọ́n gbọ́dọ̀ kẹ́rù wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Tí ò sẹ́nikẹ́ni tó máa wá bá wa ṣẹnu ṣùtì sí irú ìjọba yẹn ni wọ́n ń béèrè, ni wọ́n gbé lọ sí Senate wípé kí wọ́n bá wa buwọ́lù. Ẹ tún máa tún gbọ́. Whereas the 1999 constitution as amended is the schedule of a military decree now demand to be an act of the National Assembly, for which the National Assembly have the powers to amend and or abrogate as expedient. Whereas the National Assembly were so necessary and expedient, can invoke the doctrine of necessity to resolve any point of law for the good governance of the country Nigeria. On part 2, substitution. Okay, ẹ jẹ́ kí n summarize part 1 síwájú ká tó lọ part 2. Ó tàǹkà látàárọ̀ ni pé àwọn National Assembly gbé lọ, ààrẹ ni nínú wọn tó gbé lọ sí National Assembly pé òfin oníkùmọ̀ tá a lò láti 1999 tí àwọn ológun gbélé wa lọ́wọ́, tí wọ́n wá fi ń lukùmọ̀ mọ́ ọmọ Yorùbá lórí àti gbogbo ọmọ Nàìjíríà, wọ́n ní a fẹ́ yí padà. Wọ́n láwọn fẹ́ yí padà. Ẹnìkan ló make move yẹn. Lára àwọn tó wá ń béèrè nínú ẹ̀ ni wípé àfi ká ṣe òfin. Òfin wo ni? Òfin tó jẹ́ pé ó máa jẹ́ kí oníkálukú dúró sí àyè tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Haúsá wà lọ́tọ̀, bó bá wọ̀n kó já wọn àti Fúlàní. Ìgbò àwa lọ́tọ̀, South àwa lọ́tọ̀, Yorùbá náà àwa lọ́tọ̀. Wíwà lọ́tọ̀ wa yìí, àwa la máa ṣèjọba wa fúnra wa, àwa la máa yan olórí láàrin ara wa, àwa la máa pàṣẹ nǹkan tó bá wù wá láàrin ara wa. Léléyìí tó dẹ̀ jẹ́ pé ìjọba ìpínlẹ̀ ìbílẹ̀ àbí ìjọba federal kò ní láǹfààní láti wá ṣẹnu ṣùtì sínú ìjọba yẹn. Bákan náà ni pé wọ́n lófin tá ń lò yẹn o, wọ́n láwọn ológun ló gbélé wa lọ́wọ́, wọ́n láṣẹ ológun ni wọ́n pa ń bẹ̀, wọ́n ló ń wà káyọ̀ dànù.
bí National Assembly bá gbà wọlé wọ́n tún sọ ń bẹ̀ wípé òfin tá ń lò yìí sẹ́ wọ́n ní wọn ò béèrè wọn ò bẹ́ṣùgbẹ́gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà kankan Yorùbá ní Yíbò ní àbáwúsá wọn ọ̀pẹ nìkan kan síbẹ̀ láàrin ara àwọn tán dólógun ni wọ́n kàn jókòó ní méjì mẹ́ta láwùmọ̀jẹ ni wọ́n sọ pé bí ká ṣe máa ṣe rèé tí wọ́n dẹ̀ fòkèlè wọ́n dẹ̀ gbélé wa lọ́wọ́ bíi ti Sùfáyò àwa náà sì gbà aṣọ́dorí à ń kọ́ kiri wọ́n ní àwọn fẹ́ yọrú ẹ̀ kó mbẹ̀ so far sọmárì ohun tí mò ń kábọ̀ rè nísìn apá kìíní nìyẹn apá kejì la tún wá fẹ́ máa kà yìí ká tún gbọ́ ohun tí wọ́n sọ nínú òfin apá kejì. On part 2 substitution clause, the drafters proposed that the National Assembly shall invoke its inherent powers to extend the schedule attached to Decree 24 of 1999, often refers to as 1999 Constitution as amended from the decree, which is now deemed to be an act of the National Assembly, to which the National Assembly have the powers to so do and replace same with a new governance model for Nigeria effective not later than October 1st, 2024. Òfin tí wọ́n wá sọ yìí wọ́n ní gbogbo àṣẹ tó wà ńbẹ̀ nínú òfin 1999 wọ́n láwọn táwọn jẹ́ National Assembly agbára wà fáwọn láti yí padà láti ṣe òfin tàwọn fúnra wọn ní gbogbo táwa wíyò àti tàkọ́kọ́ àti tẹ̀kejì àtijọba kádá dúró wọ́n ní wọ́n gbọ́dọ̀ buwọ́lù títí October 1st oṣù tó bọ̀ tó kóṣù kan lé ní gẹ́rẹ́gẹ́ kí la wà yìí June July October ó kóṣù méjì gẹ́rẹ́gẹ́ wọ́n ní kó tó di October 1st ó wá pẹ́ jù October 1st wọ́n gbọ́dọ̀ buwọ́lù òfin yẹn kó dàṣẹ so yẹn ni pé nígbà tó bá máa fi di pé Nàìjíríà pé 64 tí í ṣe October 1st tó ń bọ̀ yìí àfẹ́sì kó má jẹ́ pé Western region látún máa jẹ́ padà àní jẹ́ ilẹ̀ àní South West àní máa jẹ́ bẹ́ẹ̀ mọ́ ó likely kó jẹ́ Western region lá máa jẹ́ ṣe rí ká tó kú ònú Nàìjíríà sì hó àfi ká kọ́kọ́ sì gbà tán bá gbé wá ná bá àti ẹ̀ sì wà ní regional á sì rọ̀ wá lọ́rùn díẹ̀ á nà wá lọ́rùn díẹ̀ ju ká sọ pé a wà ní ẹyọ kan ṣo Nàìjíríà lọ fúnra ara ìjọba gan rí fúnra wọn pé wọ́n Nàìjíríà ò wọ́ọ̀kì mọ́ wọ́n rí bẹ́ẹ̀ tó bá ṣe regional yìí ọkàn balẹ̀ wípé tí Tinubu bá kúrò ńbẹ̀ Fúlàní ò ní padà gbàjọba bí Fúlàní bá gbàjọba region náà láṣẹ ẹ̀ mọ́ kò lè pàṣẹ fún wa lẹ̀ Yorùbá mọ́ torí pé a ti dá dúró a ti wà níjọba tara wa àkàláṣe bí ìgbà tàwó lọ́wọ́ a lè ní kankan tá máa fún Nàìjíríà o láti bẹ̀ àwa gan wá lè jókòó ká wá jọ sọ modatis báwo ni region wa yẹn báwo la ṣe fẹ́ kó ònú Nàìjíríà torí pé ńgbà yẹn ìjọba yẹn á ti di tàwa ara wa ojú wa ti kára wa ojú kálé ojú kákọ á ti dá wa á ti lè bára wa sòdodo ọ̀rọ̀ àwa Yorùbá ńgbà yẹn torí pàwọn là ń dá ṣèjọba ara wa á ti lè jókòó bára wa sọ̀rọ̀ á ti design modatis á ti lè bára wa sọ̀rọ̀ pé òkè ìgbà báyìí la fẹ́ lọ á dẹ̀ lè communicate Nàìjíríà pé láti ìgbà báyìí lọ o à sí láàrin yín mọ́ ẹjẹ́ àti ibi pẹlẹbẹ mọ́lẹ̀jẹ ẹjẹ́ àti ẹ̀ṣẹ̀ kan ká accept kan ọwọ́ pé wọ́n ti ẹ̀ recognize pé Nàìjíríà kì í ṣe ẹyọ kan mọ́ yẹn mo gbé fáwọn National Assembly mo for the first time mo accept ntẹ̀ bá ṣe ọwọ́ parí tí wọ́n dìde pé àfi ká pín o torí pé kò gbà mọ́ o táwọn náà ti rí bẹ́ẹ̀ fúnra wọn tí wọ́n dẹ̀ ń deliberate lé lórí yẹn mo gbé fún wọn ẹ ṣeun bẹ́ẹ̀ gan la ṣe fẹ́ tó bá jẹ́ regional náà ni èmi ò bá yín takò o àgbọ́ ẹgbẹ́ bá padà dé region wa ẹgbẹ́ àdé ráyè bára wa jókòó bára wa sòdodo ọ̀rọ̀ àwọn tí wọ́n ń takò wá tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ bá wa lọ tẹ́lẹ̀ àsìkò yẹn lójú wọn máa wá là bóyá láwọn ò lọ region táwọn o Nàìjíríà làwọn fẹ́ kú sí aníkan padà ẹ máa lọ ẹ lọ bá Nàìjíríà but lọ́wọ́ yìí Western region la dá wa kò ní sí pé wọ́n á pa owó kan bí wọ́n á ní ká máa gbébọ̀ Nàìjíríà l'Àbújá àwa náà ó lè dojú kọra wa á lè tọ́jú ara wa region tí ó bá wá ṣe dáadáa yẹn ó fojú rí
Ọlọ́run wá fún wa ní irú Awólọ́wọ̀ láàrin wa mọ́ kọ́lọ́run fún wa ó làdúà mi torí pé kó má jò lóṣèlú náà ni ó tún sì máa ṣolórí wa nígbà bá dé region pàápàá kó má jẹ́ àwọn alájẹbánu ọdún ojú àti kára wa ń gbà yẹn ẹ̀wí dáyé ẹ̀ nígbà yẹn ló wá ń gbọ́ ló ń gírí fún anybody ẹ wá ti dọ̀rọ̀ yẹn gbà yẹn 2020 mọ́tò báyìí ni Ọlọ́run á ṣe é rọrùn ìgbà yẹn lájọ wá dàmọ̀ lóníkálùkù ó mọ̀ pé yóò tó àtàdùn àdé ìgbà yẹn lájọ lóníkálùkù máa jọ treat fuck up ara wa because nígbà yẹn àti jẹ́ minute àti kéré àti kúrò ní major country àti wà ní abẹ́ ara wa àti dára wa ojú wa jọ kára wa ń gbà yẹn ẹni ejò bá wá fẹ́ kówó mi látọwọ́ ẹ̀ á dàmọ̀ ẹni tó bá jẹ́ pọ̀bọ̀ ní ó gbowó mi látọ̀dọ̀ ẹ̀ á dàmọ̀ nígbà yẹn ẹjẹ́ àjọ máa bá nìṣó so torí ẹ̀ wọ́n ní pé October 1st ó pẹ́ jù nínú ọdún tá a wà 2024 yìí ní gbogbo táwọn yìí gbọ́dọ̀ wá sí ìmúṣẹ ẹjẹ́ á máa kà níṣó. This amendment is subject to a yes or no vote in a referendum by the people of the Federal Republic of Nigeria. It proposed. That's right. Wọ́n wá ní táwọn sọ yìí o wọ́n ní wọ́n máa ṣe referendum wọ́n máa bí ọmọ Nàìjíríà léèrè ẹ fẹ́ pín àbẹ́ fẹ́ pín yes or no la nídìí ṣé ní Nàìjíríà ta dẹ̀ wáyé ṣé nìkan sọ no ó ti sú everybody ààrẹ wà láìtọ́ bá bẹ̀rẹ̀ lẹ́nìí ó dá mi lójú pé lẹ́nìí out of 200 million Nigeria mélòó náà pè wá 199% á sọ pé let us go yes ló máa pọ̀ kílẹ̀ tó ṣú lẹ́nìí mi lè sọ àwọn elite ní gan ọ̀dọ̀ àwọn elite ní náà lè wà ṣùgbọ́n àwọn ọmọ ìlú ẹgbẹ́ Ọlọ́run ti wá ṣe táwọn National Assembly ti sọ pé wọ́n ṣe referendum fáwọn ọmọ ìlú tó ń sọ pé láàrin ara àwọn tó sọ pé wọ́n máa ṣe referendum so ó níbi ó lè jẹ́ pé wọ́n máa ṣe polling booth fún ìlú kọ̀ọ̀kan tẹ́yìn ó kọ yes or no tẹ́ lọ sọ bíi tiẹ̀ wá wá kà tí yes or no tí yes bá ti lè beat no ó parí oníkálukú kẹrù ẹ̀ ó lọ ní ẹnìyẹn ní National Assembly ńgbà mo rí right of ilé mi kódà ojókòjókò inú mi kàn dùn ní pé irọ́ o ṣé pé National Assembly lè gbé kíní ìsọ tí wọ́n mọ̀ pé gàrí àwọn máa tán wọ́n lè padà sọ báyìí Ọlọ́run ti ṣe o process nílé ayé this is the first step bó tiẹ̀ tí kò jẹ́ pàwà Yorùbá ń tà ń béèrè kọ́ yìí ń tó hun àwa gan gàbàdáyà ó ní kán ṣòfin pé ẹ jẹ́ kéde kọ̀ọ̀kan lọ create country tiwọn bẹ̀tán bá ṣòfin yẹn àwa náà ó ṣe fúnra wa ẹ tiẹ̀ sì jà wà region náà ńgbà bá dé region ẹ̀bẹ́nu kájọ jókòó ṣe conference ni nígbà wo nígbà báyìí máa communicate Nigeria that we are not more part of you torí pé tá bá sì wà rí even ká wà region a lè ṣòfin region wa pé ní báyìí la fẹ́ ní region wa yes a lè ṣòfin ní region wa pé ní region ti wá o àwọn ọ̀ràn báyìí la fẹ́ bẹ̀ a fẹ́ Fúlàní rárá ní region wa a lè pàṣẹ bẹ́ẹ̀ táwọn náà pàṣẹ pé kí Yorùbá kókó region àwọn báwọn bá ní region bí Fúlàní bá ní region torí wọ́n pé wọ́n ṣe Haúsá ti ní kó ọ̀ṣẹ̀ region àwọn and I'm too sure àwọn Haúsá náà ní kí Fúlàní fi region àwọn lẹ̀ ó yá ẹ̀ṣọ́ yá alọ́bẹ̀ ti bàdí Fúlàní sẹ́yìn wà lábàámọ̀ ti dé bá wọn wọ́n fẹ́ wọ́n kọ̀ ojú Nigerians ti là ojú everybody ti là pípa tó ń pa wá yẹn ti tó ready láti jìyà mọ́ it's enough fún Fúlàní pé National Assembly wa lè jókòó máa sọ tí mò ń kà yìí kódà mi ò mọ bínú mi ṣe ló dà pé mo sì lálàá ṣe dà pé mo wà lójú oorun Ọlọ́run ọba mọ̀ ta ló wá sọ pé Ìgbòho ò ṣe èrè ta ló sọ pé bàbá Bánjí Akíntóyè kàn jókòó lásán ni ẹ wo tú táwọn bàbá yẹn pa ẹ wo àwọn tó ń ṣe yẹn ẹ wo bó ṣe mú knowledge wá fún gbogbo ọmọ Nàìjíríà ojú everybody wá là nísìn ó yẹ kí gbogbo wa lọ máa dúpẹ́ fáwọn bàbá yẹn ni o àti Ìgbòho ni o àti bàbá Bánjí Akíntóyè o àtàwa press náà tá à ń pariwo ó yẹ ká máa dúpẹ́ ni o torí pé mo mọ̀ èmi ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé tí ẹ̀gùn tó bá dójú ẹ̀gùn yẹn fẹ́ yọ ni
mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìlú tó ń dún ládùúdù yìí ó fẹ́ ya ni. Ìlú Nàìjíríà ti ń dún ládùúdù, ó ti ń dún pọnlápọnlá jù. Ẹ̀wà rẹ̀ ni tọ́lọ́ ń bá wa gbé dìde tọ́lọ́ ń fẹ́ jẹ́ ká fi achieve. Torí pé bẹ́ẹ̀ mi ṣe ń wo Tinubu yẹn, ọlọ́mọ̀ọ́mọ̀ fẹ́ lò fún wa ni. Àbá àpariwo jù bẹ́ẹ̀ lọ, kò kú ní sọ̀rọ̀, ní tó fẹ́ ṣe ló fẹ́ ṣe. Inú mi dùn sà pé àsìkò tí yín leléyìí ṣẹlẹ̀, yín tá a ní ẹ ṣe ṣẹ̀ṣẹ̀ rèé, inú ti wá ń dùn sí. In tó kù next, ó ní káwa Yorùbá ká dá dúró wa. Finally ká má tiẹ̀ sí lọ́dà, ká tiẹ̀ má jẹ́ Yorùbá country mọ́, ká má tiẹ̀ jẹ́ Nàìjíríà mọ́. Yẹn wọ́n gọ́gọ́ níbi tá à ń lọ, àmọ́ ń gbà míì béèyàn bá lé Èkó tó bá dé pápá, ó lè yàrá rèké o. Ó lè yàrá rèké o. Ó ní nǹkan tèmi rí èyí táwọn National Assembly ń bá wa ṣe yìí sí. Látara ara rèké, abára rèké wa tán, a lè padà bẹ̀rẹ̀ ìrìn àjò wa ká wá máa lọ destination tá à ń lọ. Torí pé pápá gan kọ́ ní destination wa, ìrèké lákan yàrá ń bẹ̀. Ẹjẹ́ á sì bá wọn yàrá rèké bí o. Àwa Yorùbá mọ̀ pé o, èyí táwọn National Assembly fẹ́ ṣe, ó bá ní ẹ̀nà kọ́kọ́ fẹ́ ṣe ná, nígbà bá dẹ̀ tójú wa bá tólé tó tóko lọ́wọ́ ara wa, á jókòó béèrè tá a bá fẹ́ gan. Bébì ṣe rò, ẹjẹ́ á máa bá a nìṣó. Wọ́n ló pẹ́ pin by October 1st, ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. This amendment is subject to a yes or no vote. Wá ti sọ yẹn. On governance structure under part 3, yes, wọ́n wá ní bá ti ṣe ṣèjọba yẹn rèé o, apá kẹta bá ti ṣe ṣèjọba yẹn rèé. Ṣé mọ̀ pé gbogbo wa lájọ ní àlùmọ́ọ́nì papọ̀, lájọ ní asset papọ̀. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe ọ̀nà fẹ́ sọ yìí. Stipulations for federal administration. The sponsor proposed that 1. Nigeria shall be a federation comprising of regional territories and a federal capital territory, and shall be a republic to be known by the name of the Federal Republic of Nigeria. Wọ́n wá sọ pé gbogbo àwọn region tá à ń sọ yìí, wọ́n á sì wà lọ́dà federal kan. Federal yẹn kẹ̀rí á sì wà ní federal capital kan. Capital wo, bóyá Abuja náà sì ni gbogbo wọn máa fọwọ́ sí o, àti ìmọ̀ o. Exactly bó ṣe wà láyé àwọn Awólọ́wọ̀ náà rèé. A ní region, Western region. A dẹ̀ wà lọ́ndà federal kan. Ṣùgbọ́n federal yẹn ò ní àṣẹ lórí bówó ṣe wọlé àti bówó ṣe ń jáde ní region wa. Ó kàn jẹ́ pé níye tá a jọ agree sí wípé wọ́n á máa sọ fún federal. Western region dẹ̀ ń san. Kódà federal tó ń yàwó lọ́wọ́ wa torí wípé ń tá apá ń bí ibi náà ló mọ àrètí allocation kankan, àdẹ̀rètí pé apawó bí akó lọ ọ̀hún rárá o. Gbogbo ń tá apá ń bí wọ́n ń ná síbí ni. Láṣẹ léèwé ọ̀fẹ́, láṣẹ lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, láṣẹ ní hospital ọ̀fẹ́, láṣẹ ní gbogbo ẹ̀ lójọ́fẹ́ torí pé ìnáfowó wà. Aláti ń padà sí dùnnú. Nígbà tí ní á padà sí National Assembly àtijọ́, lẹ́ni yẹn ti ń pè mí pé bàbá Gbàgede ẹ ṣe sùúrù o, fídíò tẹ́ ṣe ń jẹta òun rí inú òun dùn o, ṣùgbọ́n ẹ jẹ́ sòdodo fún yín láìpẹ́ tá à ń béèrè máa ṣe é ṣe láyé Tinubu yìí o. Mo ní ó tún wá sọ pé báyìí mo ní tí mi lè sọ síta. Mo ní lèmi ṣe wá jáde lánàá mi sọ fún wa pé ẹ jẹ́ á ṣe sùúrù fún Tinubu. Peter wà mọ̀ pé lánàá yẹn gangan wọ́n ti ń deliberate báwo la ṣe fẹ́ dá dúró. Báwo la ṣe fẹ́ dá dúró, ẹ jẹ́ á máa kà lọ. Wọ́n ní region kọ̀ọ̀kan máa wà ní under federation náà ṣe ní Nàìjíríà. Ṣùgbọ́n o tó jẹ́ pé instead of state, region la máa wá wà sí, tó jẹ́ pé kí náà máa ń pè premier ló máa jẹ́ irú ta fi yan state governors, kò ní sí yẹn mọ́. Premier of Western region, Premier of Eastern region, Premier of South Western region, àwọn ọmọ wọ́n yìí máa pín bá a ṣe máa jẹ́ Premier nìkan la máa yan. Premier yẹn kẹ̀lé dẹ̀ máa jẹ́ ní táwa gan mọ̀ fúnra wa tá a trust. Bóyá bàbá bá jẹ́ Akíntóyè ló máa kọ́ jẹ́ Premier wa lè sọ.
ṣé yẹn wá jẹ́ premier wa ẹ̀ tí wọ́n bí ọ̀rọ̀ wa máa já sí ilẹ̀ Yorùbá bàbá kí tó yà jẹ́ premier wa ẹ̀ tí wọ́n bí ọ̀rọ̀ máa já sí. ọmọ Yorùbá la fọkàn balẹ̀ ọmọ Yorùbá ẹja fọkàn balẹ̀ àṣà gómìnà wa àgbà kan lógùn state a ní ẹ lọ fọkàn balẹ̀ gbogbo ẹ̀ la máa ṣe ó dẹ̀ fẹ́ ṣe gbogbo ẹ̀ náà tán ó ṣàṣe ti gbogbo at least ó ṣe 80% ti gbogbo adẹ̀ rí so ẹja la fọkàn balẹ̀ Yorùbá the storm is almost over now lágbára Ọlọ́run the sun is shining over us láìpẹ́ R. Kelly ló sọ ó ní the storm is over now I can see the sunshine shining over me ẹ̀jẹ̀ àwọn ẹ̀mọ́ wọ̀rí ó kù díẹ̀ so wọ́n la máa wà lọ́dà federal yẹn pé federating unit náà la sì máa jẹ́ ṣùgbọ́n instead of state Nàìjíríà wà ní jẹ́ federation kò ní jẹ́ state federation tó kó state sínú kò ní sí yẹn mọ́ a jẹ́ federation tó kó regions sínú sí regional government. 2. The territory jurisdictions of Nigeria shall comprise the territory of the regional members of the federation and its boundaries shall be as determined by international agreement. ṣé ti gbọ́ báyìí wọ́n ní pé ibi tí ìpín oníkálukú máa dé the territory jurisdiction of Nigeria shall comprise the territory of the regional members ibi tí ilẹ̀ Nigeria máa dé ó máa jẹ́ ibi tí òpin region kọ̀ọ̀kan tí ó bá dé ibẹ̀ náà ni boundary Nigeria ibẹ̀ náà ni region Nigeria máa dé ibẹ̀ ni territory wa máa dé ní Nigeria for example sí ibi tí gbogbo àwa Yorùbá bá wà pátá ibẹ̀ ni ilẹ̀ ni south west máa parí sí lọ́dà south west territory Nigeria torí wípé a sì wà lọ́dà Nigeria àwa region tiwa region mo like ẹni tó ṣe kínní iṣẹ́ yẹn ń ṣeṣẹ́ àná o ṣẹ́rí gbogbo bá ṣe ń pariwo yẹn ẹni bá sọ fún àwọn tó wà níjọba ò mọ̀ irọ́ ni o wàláhì wọ́n gbọ́ wa mo fọlọ́ búra wọ́n gbọ́ wa Ọlọ́run ọba mọ̀ wọ́n gbọ́ wa wọ́n gbọ́ wa dáadáa wọ́n dẹ̀ ń wò wá àwọn tí ń strategize ẹni gbé kíní ìjáde tí ń strategize lábẹ́lẹ̀ àwọn and I'm too sure Yorùbá ló máa jẹ́ á dẹ̀ lọ́wọ́ àwọn á nímọ̀ àwọn Ìgbò náà nú wọ́n wá lè pa Hausa mọ́ o ṣùgbọ́n ẹni lè jókòó kọrú nǹkan tá à ń ka yìí onítọ̀hún ó ti faramọ́ Yorubanation pa bẹ̀tọ̀ wọn sọ jáde ẹjá máa bá lọ. 3. Basis of the federation. 1. Every ethnic nationality and people in Nigeria has an unconditional right to self-determination within their delimited territories within their delimited territories. ṣé èèyàn gbọ́ ọkọ̀ tá a sọjá alẹ́ ní kọ̀wé yìí ẹjọ́ àwọn tọ́tọ́ yẹ wọ́n náà fi gba Yorubanation ṣé ìbọn tó wí ni ẹjẹ́ tún bẹ́ẹ̀ kà. Basics of the federation. 1. Every ethnic nationality and people in Nigeria has an unconditional right to a self-determination within their delimited territories. Kí ló tún kù? Wọ́n ti sọ fún wa pé aláǹfààní láti gba aláǹfààní láti béèrè fún Yorubanation láàrin territory pé gbogbo àwa Yorùbá tá a wà ní region yìí o a fẹ́ dá dúró nínú constitution wọn tán náà fẹ́ ṣe. Wọ́n ní gbogbo region kọ̀ọ̀kan máa láǹfààní sí self-determination lóòótọ́ la wà region lọ́dà Nàìjíríà o ṣùgbọ́n ní territory tiwa yóò àfẹ́ self-determination àfẹ́ dá dúró. Tó bá lè bu ọlù kìíní kò ní di kádàmù mọ́ láti gba Yorubanation. Wàláhì mi ìkàdé bí tẹ́lẹ̀ ṣá ṣé ẹgbọ́n tó sọ ẹjẹ́ tuntun bẹ́ẹ̀ kà wọ́n ní
wọ́n ní every ethnic nationality, that is Yoruba o, Igbo o, Hausa o, South o, ethnic nationality, and people in Nigeria tá ń gbé nínú region yẹn has an unconditional right to self-determination. Ó ti parí, kò sí ọ̀rọ̀ wọ̀ rárá, yà á sí. Igboho, o ṣeun, kú oríire. Bàbá Bánjí Akíntóyè, ẹ káre, ẹ ṣeun, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú sùúrù. A padà débi tá ń lọ po. Èmi ò wá mọ̀ kó máa tètè yà báyìí rárá. Bí tí ẹ tètè kó, bí ń fura rárá kó lè yà báyìí. Ẹ̀yin tẹ́ gbé kinní lọ National Assembly, ẹ mà ní kún kékeré o. Kí ló tún kù tá à ń jà fún? Ó nídìí ìjà mọ́, kò nídìí ọ̀rọ̀ mọ́. Dúpẹ́ Onídìrí, ṣé ẹ rí tẹ́ ń fi kànjú lábẹ́ ìgbóná, tẹ́ ń tún àwọn èèyàn jẹ, ṣé ẹ ríran wò? Ẹ ṣé o, ẹ ṣé National Assembly, for the first time mo fi ẹnu mi kí yín, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wá jẹ́ kó jẹ́ speedily acceptance, kẹ́ ẹ bá wa àṣẹ́ǹtẹ̀, kẹ́ ẹ gbé lọ sí ọ̀dọ̀ president before October 1st, kí president kó buwọ́lù. Tó bá dọ̀ October 1st, kí wọ́n wá sọ modatis Federal Republic of Nigeria fellow citizen, I hereby declare regional Yoruba should be Western region. Ọlọ́run ò ní wá ṣe rí. Kó tó wá kà pé every ethnic region has right to unconditional self-determination. Ká tún gbọ́ yẹn, kò sí ọ̀rọ̀ mọ́. Ó láti kà jáde yìí o. Màá wá ka àpilẹ̀kọ ọmọ àlè Yorùbá kan tó ju òkò bàbá Bánjí Akíntóyè. Ìsìn ni mo ṣe fẹ́ kà. Ó sọ ọ̀rọ̀ yẹn nígbà tí Dúpẹ́ Onídìrí báyé jẹ́. Gbogbo tó kọ tó fi ń sọ̀rọ̀ sí bàbá Bánjí pé bàbá Bánjí Akíntóyè dalẹ̀ rú, ó dayé rú. Màá wá kà fún wa ká gbọ́, má dẹ̀ show picture onítọ̀hún. Kó wá sọ̀rọ̀ sí ní tó ń ṣẹlẹ̀ yìí. Bóyá àwọn National Assembly náà fẹ́ báyé jẹ́, kẹ́ni yẹn wá sọ fún mi. Torí ẹ̀ National Assembly ní regional táwọn béèrè, kì í ṣe region káwá jókòó sí Nàìjíríà o. Wọ́n ní region táwọn béèrè ní region tí everybody lè free láti béèrè fún unconditional self-determination, tí ó sì pọ́n máa gbé wọn condition rárá. A fẹ́ lọ ṣẹ́ ti fẹ́ lọ ẹ ti free. Mo sọ ní last week pé if there is free entry, there must be free exit. Tó bá jẹ́ pé wọ́n lè kó wa papọ̀ láì béèrè, láì bèṣù bẹ̀gbà, ó yẹ ká lè free láti yọ kúrò ńbẹ̀ náà. Mo tẹ̀ ti sọ nígbà yẹn pé expiring date ti dé sí Nàìjíríà, and to buttress my point, National Assembly has shown it to us that expiring date yẹn ti dé. That synergy is no more working. Everybody knows. Not ṣe sọ ń bí pé lẹ́yìn tí ẹ bá gba region, everybody is free to self-determination. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ dó sí Nàìjíríà, ẹ̀yin sì free. Ẹni àwọn tó bá sọ pé kò wọ́n àwọn mọ́ àwọn òdó mọ́, there should be free exit. Self-determination must be unconditional. Ẹ lè lọ tó bá wù yín. Pé irú regional ẹ̀ làwọn fẹ́ ṣe, kí la tó wá wá? Ọlọ́run dá wa láre, kí la tó fẹ́ sọ? Kí la tó ń wá? Ẹ̀jẹ̀ àwọn abánijò. So wọ́n wá ní 2, 1 làkàyẹ 2, the sovereignty, powers and authority to formulate the articles of association towards any reform of the central federal government of Nigeria at any other time shall lie jointly and severally with all the ethnic nationalities occupying their respective territories. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onílàákàyè tẹ́ ń fi làákàyè bá mi lọ. Àwọn tó kọ kínní, mo fi Ọlọ́run bá búra wàláhì. Region kan wọn, in tó kàn wọ́n ni kó ní kálukú create country tiẹ̀. Pẹ̀lú tó ń kọ yìí, wọ́n ti fún wa Yorubanation. The only thing ni pé they can't tell us that everybody should go and declare his or her own nation rárá.
but in tán lè ṣe náà ṣe. Wọ́n ti wá bá wa ẹ mọ̀ tí lecturer bá set àwa tá lọ́yà institution ẹ̀kẹ́jẹ́ primary school secondary school tó kárí tí wọ́n bá set questions ojú board wọ́n pe kinní kan ní expo tàbí AOC area of concentration wọ́n sọ fún ẹ pé 1+1 èmi ò sọ pé 2 ni o mi ì dẹ̀ sọ pé 3 ni o ṣùgbọ́n 1+1 ó kan àtòkan èmi ò sọ pé 2 ni o ṣáà pé mi ò sọ pé 2 ló sọ kò sọ fún wa pé 2 lánsà bẹ̀ tó sọ fún wa pé èmi ò sọ pé 2 ni o ó ti fún wa lánsà. Ó tún wá mú ṣàná ó tún wá kó ṣàná méjì lẹ̀ ó wá sọ pé ìṣàná kan rèé àti ìṣàná kan ó jẹ́ ṣàná mélòó ìwọ náà ká sàlẹ̀ kí ló sọ fún wa yẹn ó ti kọ́ wa lánsà. Bẹ́ẹ̀ náà ni tí constitution tí wọ́n sọ yìí that there should be sovereignty ẹ gbogbo wa bá ṣe wà yìí a máa dá ní agbára tiwa. Wọ́n ní region táwọn sọ yìí region tó jẹ́ pé gbogbo region kọ̀ọ̀kan ó máa ní sovereignty ẹ̀ lọ́ndà Nàìjíríà. Kò sí pé kí ló dé tẹ́ Yorùbá ṣe báyìí rárá o kí ló dé tẹ́ anybody ò lè control wa. Wọ́n ní nǹkan táwọn sọ nìyẹn. Wọ́n ti fún wa náà nation wọ́n ti bá wa simplify tí subject tí nínú mathematics wọ́n pe kinní kan ní simplify wọ́n ti kọ́ wọ́n kọ equation yẹn wọ́n kọ equation yẹn wọ́n ní simplify the following equation wọ́n ní pé ìtàn sọ ni pé ká solve ká jẹ́ kó simple ká sọ di ká fọ́ sí wẹ́wẹ́. Àwọn tí wá bá wa fọ́ sí wẹ́wẹ́ fúnra wọn àwọn nǹkan àwọn irin iṣẹ́ tá a need láti fi gba Yorùbá nation làwọn mọ̀ọ́mọ̀ ti bá wa kó dọ̀ yìí. Ntọ́kàn wá kù ni pé kákọ̀tọ̀ àwọn irinṣẹ́ yẹn papọ̀ ká dẹ̀ lò kó ní kálukú máa lọ. Kò possible fún National Assembly kan sọ fún wa pé ẹ jẹ́ kí Yorùbá dá dó kí wọn lè sọ bẹ́ẹ̀ láíláí. Ṣùgbọ́n ìtàn ṣe yìí wọ́n ti bá wa ó ti yé wa wọ́n ti bá wa fọ́ ní wẹ́wẹ́ wọ́n ti bá wa igbó tó kún ojú ọ̀nà wọ́n ti bá wa ró ó ti mọ́ fẹ́fẹ́ ẹnu kákànjọ tó ojú ọ̀nà yẹn báyìí kádẹ̀ sí ibùtó ayọ̀ ni International Assembly fẹ́ ṣe Ọlọ́run á fún wọn ṣe wọ́n á rí ṣe lágbára Ọlọ́run. Now three, every ethnic nationality and people in Nigeria has the right to a full measure of self-government, which includes the right to establish institutions of government in the territory that it inhabits and to equitable representation in the federal and regional government. Ntọ́ sọ fún wa bí ni pé gbogbo èdè kọ̀ọ̀kan gbogbo ẹ̀yà kọ̀ọ̀kan ẹ̀dẹ̀ máa lo Yorùbá ẹ jẹ́ kémi sọ pé ẹ̀yà Yorùbá wa ó tán sọ fún wa ni pé àwọn ẹ̀yà Yorùbá nínú Nàìjíríà o wọ́n là máa ní ẹ̀tọ́ sí ẹ̀tọ́ wa pátápátá has the right to a full measure of self-government. A máa ní ẹ̀tọ́ sí ìṣèjọba wa ara wa pátápátá tí ìjọba kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ bí wa lọ́wọ́ wò. Ìṣèjọba ara wa pátápátá ń tà bá fẹ́ náà gbọ́dọ̀ bá wa fẹ́. Àwa Yorùbá o ń tà wá fẹ́ nílùú wa rèé o tẹ́nibọ́dì ò dẹ̀ lè bí wa lọ́wọ́ wò. Ta ló sọ fún wa pé àtìsí Nàìjíríà àtìsí nínú Yorùbá nation. Wọ́n ní pé in táwọn béèrè region táwọn béèrè ó ní kí region kọ̀ọ̀kan èdè kí Yorùbá jẹ́ máa lo kí minimize sí Yorùbá. In táwọn béèrè ni pé kí Yorùbá kó sóò láṣẹ lórí ilẹ̀ Yorùbá ẹ̀ débi pé ohun tó bá fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀. Nàìjíríà kan ò gbọ́dọ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́ àbíjọba kan ò gbọ́dọ̀ dé kó wá ní bẹ́ẹ̀ kọ́. Àwa Yorùbá wa in tá a bá fẹ́ la gbọ́dọ̀ ṣe nílùú wa in tá a bá jọ fẹnu kò sí ló máa ṣe láṣẹ. Full autonomy tí ó sì pé bóyá Nàìjíríà máa wá influence wa pé rárá ẹ Yorùbá ẹ máa gba Fúlàní láyè kó máa dẹran kiri ni o kò ní sí yẹn mọ́. Bàbá sọ pé látẹ̀ni lọ àbẹ̀rí Fúlàní kankan nílùú wa Nàìjíríà ò gbọ́dọ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́ wọ́n á kẹ́rù wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n nírú ìjọba yẹn làwọn fẹ́ fún wa
làwọn ń béèrè fún kí la tó fẹ́. It's more or less bá ti wà Nàìjíríà wa àti wà ní Yorùbá nation n táwa bá fẹ́ la máa jọ pẹnu pọ̀ sí torí ẹ̀ ló jẹ́ pé orí wa máa pé gan ká tó yan premier. Ẹni tá a bá ti rí pé kò nífẹ̀ẹ́ lẹ Yorùbá àní ìyàn rárá, ọ̀rọ̀ olóṣèlú kọ́ la máa fi tò rárá, ọ̀rọ̀ ìfẹ́ lẹ Yorùbá la máa fi tò. Kódà tó bá ṣọ́ra gbogbo olóṣèlú tá à ń gbọ́ ẹ̀ ó lè jẹ́ yín lẹ́yìn náà máa wà bíi tó lébe. Ẹ mọ̀ pé yín ló lébe máa ń so tiẹ̀ sí bóyá lẹ́yìn náà máa wà, bóyá àwọn olóṣèlú mi ló ṣe máa wá dìde afresh á sọ ìjọba délé dúpẹ́ á sọ ìjọba délé dúpẹ́ onídìrí o àwọn ìjọba original làwọn tó ń rí o. So ìmọ̀ bínú mi tẹ̀ ṣe dùn tó Ọlọ́run yá wọ́n ní irú ẹ̀ làwọn fẹ́. Now kí la wà for a ethnic nationality or people for the purpose of this constitution is a group of people who have or share large measure of a common culture or similar customs, mutual integrity, mutual intelligibility of language, belief in a common or related identities, a common psychological makeup, and who inhabit. Ló bá parí. Ṣẹ́rí wọ́n ti báyé Fúlàní jẹ́ complete. Wọ́n ti báyé Fúlàní jẹ́ pátápátá. Má ti ìgbèkó báǹkì tó síbẹ̀ bá ṣe kọ́. Wọ́n ní táwọn ń béèrè fún táwọn ń sọ yìí o ni pé ní region kọ̀ọ̀kan ethnicity táwọn sọ, ethnic nationality táwọn sọ, or people àbáwọn èèyàn táwọn ń sọ yìí ni àwọn tó jẹ́ pé èdè kan náà ni wọ́n sọ, ẹ̀yà kan náà ni wọ́n jọ jẹ́, ìṣesí kan náà náà jọ ní, culture kan náà ni wọ́n jọ ní, wọ́n jọ gbàgbọ́ yé ara wọn, oúnjẹ wọn ìkan náà ni, ohun wọn kan náà ni, ìròrí wọn kan náà ni, ìṣesí wọn kan náà ni. Wọ́n ní làwọn táwọn ń bá wí o làwọn ń sọ o ló máa wà region kọ̀ọ̀kan. Ẹ ṣe máa wá ní kí Fúlàní tí ò ń ṣara wa kó papọ̀ mọ́ wa. Ṣé rí páyé Fúlàní ti bàjẹ́ completely Nàìjíríà. Wọ́n láwọn àwọn tó dẹ̀ tó jẹ́ pé ìròrí wa papọ̀, psychological makeup, and who inhabit, àwọn tá a jẹ́ pé àjọ ń gbé bẹ̀ tó jẹ́ pé ìròrí wa ìkan náà ni, àjọ ní psychological makeup kan náà, tí kìí ṣe pé màálù ó máa tọ̀ tá a máa fi wẹ̀, tí kìí ṣe pé ẹ̀yin bàbá àgbà máa yúnyàn tó jẹ́ pé màálù lèèyàn máa tìbọ̀ lára yàn máa bá Fúlàní bàbá màálù sùn, tí kìí ṣe pé rúròrí burúkú bẹ́ẹ̀ táàjọ níròrí kan náà, táàjọ gbọ́ra wáyé, táàjọ ń ṣìwúrú, tí ó jẹ́ wa ìmúra wa ìṣesí wa tó jọ jẹ́ kan náà láàjọ máa gbé region wa kọ̀ọ̀kan. Tá a bá wá sọ pé n tó fi yẹn sọ afẹ́ tẹ̀lé, ṣe rí pa ti lé Fúlàní dànù. Àwọn òfin yẹn ti pa wá láṣẹ, ó ti fún wa nígbà láàyè báwọn tá a lè gbà láyè nílùú wa, àwọn tá a jọ níròrí, tí kọ́ṣọ̀ wa papọ̀, tí ṣe sí wa papọ̀, tó ń jẹ wa papọ̀, táṣọ wa papọ̀, ìmúra wa papọ̀, gbogbo ìgbésí ayé wa papọ̀, kódà ìròrí wa bákan náà ni. Ìròrí àwa àti Fúlàní ò papọ̀. Fúlàní nígbàgbọ́ pé òun lè máa bá ẹran sùn, àwa kì í bẹ́ran sùn lẹ́ Yorùbá o. Béèyàn kan bá dánrú ẹ̀wò ìtìjú ló máa pa, nígbà kò ní mọ̀gbà tóun ó gbóògùn jẹ. Fúlàní ṣé wọ́n tún rìkọ́ọ̀dù ara wọn pẹ̀lú ẹ̀rín, psychological thinking wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, thinking faculty wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So àti rí ń tá dìrọ̀ mọ́ fi lé Fúlàní dànù sígbó. Àwọn ọgbọ́n ò tí ẹ̀jẹ̀ dúró, tó bá rí kan sign bill into law, wọn jẹ́ dúró. Àwa Yorùbá assignment wa rè, ẹ jẹ́ kí gbogbo wa nísìn ká wá lọ kún fàdúà, ká máa tọrọ fún gbogbo àwọn tó gbé bíìlì jáde ní National Assembly pé wọ́n Ọlọ́run má jẹ́ kán kú, jẹ́ kí ìjọba kan approve, jẹ́ kí àwọn ẹgbẹ́ wọn tó kù jẹ́ kí wọ́n approve bíìlì yìí, kí ìjọba dẹ̀ tètè buwọ́lù before October 1st tán sọ yẹn. National anthem yìí bóyá ló tóṣù kan, gbogbo tí mo gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ change national anthem kò tọ́sẹ̀ méjì
tí mo sì gbọ́ ó ti dòfin lénìí ìjọba ti buwọ́lù láti May 29. eléyìí náà tí wọ́n tún ṣe yìí àdúrà mi sọ́lọ́ ni kó jẹ́ speedy assent lòun náà tún máa ní, kó jẹ́ pápápá ìjọba náà àti bá wa buwọ́lù eléyìí náà kójọ́ October 1st yẹn báyìí kọ́kàn gbé jáde ni pé kò sí tó jẹ́ Ògùn state, kò sí tó jẹ́ Ọ̀yọ́ state, kò sí tó jẹ́ kinní kan state mọ́ o, káwọn governors yìí lọ wá bí jókòó sí. mo mọ̀ pé wọ́n á yarí, wọ́n á ní pé constitution ló gbà wọ́n débẹ̀, bẹ́ẹ̀ tí ibi tọ́lọ́ ti máa mú wọn ni pé wọ́n á ti repeal constitution yẹn, òfin kan gbófin kan mì. Constitution 1999 constitution ló sọ wọ́n di governor, but another amendment ló jáde in 2024. tó bá tilẹ̀ assent ẹ̀ am October 1st àwọn governors yẹn wọ́n dáràn. a wà pé wọ́n jọ yá owó wa tí wọ́n sì san fún yín látijọ́ ìpè kẹfì ṣe kínní fún wa ó dà. ọgbọ́n la pèlè padà pèlè jọ ọ̀rọ̀ pé governor ó ní immunity clause yóò sí bẹ́ẹ̀ they will not be governors and then who knows bóyá October 1st ni governance wọn parí because a lè wà ní western region ṣé gbogbo ọ̀nà máa kó pọ̀ wá ṣe premier lè wà lórí ni a ṣe máa yan premier ni ọlọ́run mo bẹ̀ mo tún fàsìkò yìí bẹ́ẹ̀ ìwọ ọlọ́run jọ o jẹ́ kí constitution ìwásáyé ọlọ́run jọ jẹ́ kán approve ẹ̀ ká padà sí region tó máa ní gbogbo orú àṣẹ tó pa yìí tó máa ní nínú region eléyìí tó yàtọ̀ sí region táwọn Awólọ́wọ̀ ṣe o autonomy region eléyìí kò yàtọ̀ sí power country kò yàtọ̀ kódà àákàn wà lábẹ́ Nàìjíríà ò láṣẹ lórí wa mọ́ rárá according to tó ń kọ yìí ìwọ ọlọ́run mo fàsìkò yìí bẹ́ẹ̀ mo bẹ̀ mo fẹ́ mo fi títóbi ẹ bẹ̀ ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ ọlọ́run ò mo bẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ o ọlọ́run jẹ́ kó approve ẹ̀ fún wọn láti máa ṣe rí ẹ jẹ́ kó dìgbà náà ká má ti sọ̀rọ̀ ta ló sọ pé àwa Yorùbá ò ṣoríire ó yé wa Igboho you are going to be ó ti deny already you be celebrated the whole world is celebrating you we will celebrate you more the whole world will celebrate you more ìsìn láwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ mọ́dẹ̀ dùn mí ó dùn mí pé mi lè kàńtẹ́ni yẹn sọ mọ́ but ẹ gbọ́ ní part 2 á padà ṣe ní part 2 wọ́n pe máa yẹn ní àbí ẹjá máa bá lọ ṣá ẹjá wo ibi tó bá lè parí sí wọ́n pe máa yẹn ní Abíọ́dún Ìṣọ̀lá Ládépò Abíọ́dún Ìṣọ̀lá Ládépò yẹn ó bú bàbá Bánjí Akíntóyè gan ní ìgbà tí àwọn ọmọ Dúpẹ́ tí wọ́n lọ dálẹ̀ rú tí wọ́n lọ sí Ọ̀yọ́ wọ́n lọ sí governor's office ní Ìbàdàn tí wọ́n lọ dálẹ̀ rú ńbẹ̀ ọ̀gbẹ́ni yẹn jáde síta n tó sọrí ẹ jẹ́ summarize torí time ó ní I hold Professor Baba Bánjí Akíntóyè solely responsible for the attempted coup that happens last Saturday ní ìgbà yẹn ó ti kọ́ kí níyẹn mi ò dáhùn mo rí wọ́n send ẹ̀ sí mi fa as a matter of fact Koiki Media ló send ẹ̀ sí mi mo intentionally má sọ̀rọ̀ mo ń worú ọjọ́ èní kó dé kí n tó sọ̀rọ̀ even though it might too be early fún mi láti sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí sí bá ṣe sùúrù October 1st tí wọ́n bá approve nǹkan fi tá a kà jáde yẹn kí n tó wá lálì máyì dáadáa ó jáde ó bẹ̀rẹ̀ sí ní sọ kọ́tànkọ́tàn sí bàbá Bánjí Akíntóyè ẹ̀ tí rí pọ́tàlẹ̀ Yorùbá ni ó ní I hold Professor Bánjí Akíntóyè solely responsible for the attempted coup last Saturday in Ibadan by a copycat Yorubanation group. Ṣé gbọ́? Baba Akíntóyè spent the past 15 years planting the ignominious seed of secession in the minds of some of the most gullible in Yoruba land. He knew better. He knew that a successful secession by the Yoruba was neither possible nor even desirable, and we kept pointing it to him. But he is a professor of Yoruba history.
we were are experts in warfare. We told him it was neither a necessary war nor a winnable one, but his oversized ego did not let him rest. He saw in himself a leader of the Yoruba and sought to translate that national title to a real one in charge of a landmass filled with a monolithic and monolingual entity carved out of Nigeria. And he began by sponsoring a Yoruba World Congress group which quickly elected him its leader in a sham election held in Ibadan, where names of uninterested people like Baba Tinubu were on the ballot. Baba Akintoye took that worthless victory and carried it around the world, instigating Yoruba of low esteem or oversized ego to rebel against Nigeria. It was very bad. It was very sadious. It was very seditious, in my opinion. President Buhari was advised to just ignore him. Baba Akintoye, then in his early 80s, now 89, took liberty for license and continued to marshal glorified miscreants against their country. It was as if he wanted to incinerate Nigeria in the twilight of his life. In the twilight of his life. I have a good friend in the US, very good guy. His only flaw is that he believes in Baba Akintoye's phantom Yoruba nation. Whenever we argue about Yoruba nation, it's as if you are questioning its religious faith. Enter Sunday Igboho. Igboho had started the noble cause of confronting rampaging kidnappers believed to be Fulanis. Believed to be Fulanis. God. But once Baba Akintoye absorbed him into his cause and indoctrinated him into believing the Yoruba are being enslaved by the Fulanis and therefore they should secede, it became the beginning of ignominy for Igboho. Today, he is floundering, lost the battle, lost the war, and lost himself. Baba Akintoye is no longer active as a secessionist, but the seed he planted grew into bunch of hoodlums that invaded our secretariat on Sunday, masked gun looting, and dressed in battle gear. These worthless pieces of faces scaled the fence into the secretariat and sought to carve Yoruba nation from Nigeria. Even the Girls Guide or the Boy Scouts would never have been such a nuisance. Those apprehended included Odaruko gbogbo wọn. They quickly named one rabble rouser, Modupe Abiola Onitiri, as their sponsor. I will not dignify that thug with a linkage to MK Abiola. And some people were quick to warn that we should not link them with Professor Banji Akintoye or Sunday Igboho. Well then, to whom should we link them? To Biodun Ladepo? Or who? I don't think so. Professor Banji Akintoye's legacy will be that of a well-read man who passionately sought to destroy the delicate thread that held his multi-ethnic, multilingual, and heterogeneous country together. Kò jẹ́ bó ṣe jẹ́. Doxology. P.S. I wrote with this utmost respect for Baba Banji Akintoye's age. He is old enough to be my father. But anyone messing with Nigeria's corporate existence will hear from me without apologies. Abiodun Shola Ladepo. Ẹ bá mi show picture mine.
sà, with due respect to you too, bọ́dá ọmọ lójú bọ́dá ìgò lójú ọmọ ọ̀daràn ìta wá kàkalẹ̀ yìí kí ló fẹ́ ṣẹlẹ̀ sí sà? àsìkò lèmi ìgbà tẹ́mi jẹ́fẹ̀ fún yín létí rè ṣé àwọn National Assembly náà they are cutting the rope that hold their multilingual ethnilingual donsolingual tontolingual torí ìgbò ìgbò àwọn yẹn náà kí lè fẹ́ sọ sí ìta kàkalẹ̀ yìí ẹ̀sà ẹ̀fẹ́ ẹ̀kọ́ Nàìjíríà ti ń pín o, Nàìjíríà yìí lè fẹ́ kúlé lórí tẹ́ǹsì òyìnbó bíi ti ọ̀pẹ́ rẹ̀ ẹni àwọn ìlú òyìnbó ló máa wà o, kò tó wá Nàìjíríà kò wá fojú winá Fúlàní o, wọn jí lọ́mọ gbérí wọn jóhùn náà gbèrí o, kò tí àwọn tí ẹ̀ bí kú kó wọ Nàìjíríà, irú wọn ń sá Nàìjíríà ni wọ́n wá fìdí sọ́hùn wọ́n á máa bú gbogbo àwa tá a lórí láyà tá a gbélu Nàìjíríà wọ́n á máa bú wa. ẹ̀yin ò ṣe máa bọ̀ kẹ́ wá bá wa gbé kẹ́yìn náà wá fojú winá ogun Fúlàní. àsìkò tí mo ṣe lè fún ẹ lésì rè torí sí pé bàbá bá jẹ́ ò waste time, torí pé kì í ṣe pọ́ńtà lúrú ara ẹ̀yin Nàìjíríà tá à ń sọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tá à ń wíìrè ẹ ti rí i pé léyìí family Fúlàní complete ni. The worst part is that we still have among Yorùbás àwọn tó ní sympathy fún Fúlàní, a sì nírú wọn bẹ́ẹ̀ bíbá. ó ti kọ kínní láti ijọ́ kejì táwọn ọmọ Dúpẹ́ tí wọ́n ti lọ dàlúrú ni, ìjọ́ kejì ló ti kọ kínní jáde ta ló yẹ kó blame bàbá Bájíní. ara rú àwọn tó ń tàgbòwò síta rè o, ara rú àwọn tó ń tàgbòwò fún DSS rè, tínú bí gan pẹ̀lú tí Ìgbòho ń ṣe yẹn, ara rú wọn rè o. But look at them today, they are now becoming failure and nuisance. The worst part ni pé lára àwọn tí wọ́n ń tàkù bàbá Bánjí Akíntóyè lẹ́nìí ẹ máa wò lọ́la o, irú wọn fẹ́ jẹ nínú regional government àti a whole Yorubanation tó máa ṣẹlẹ̀ o, ẹ máa wo irú wọn máa wá o. Forgetting what they have said ní ìgbà yẹn nígbà tá à ń struggle, wọn irú wọn máa wá ẹ bá wo ìsìn náà máa wá náà máa mọ̀ páwọn pàtàkì wọn á wá gbówó dé láti ìlú òyìnbó wọn á máa wá halẹ̀, wọn ò ní rántí mọ́ pé àwọn kan ni wọ́n fojú winá ẹ̀. gbogbo orúkọ tẹ́ ẹ pé bàbá yẹn, the man is winning now. Ọlọ́run ẹlẹ́dà gbé bàbá yẹn jáde lẹ̀ jẹ́ kí wọ́n àfikún sign intaṣọ sí lọ. etí yín á gbọ́ kéèké. In fact kí náà pè ya yìí ìyá kẹsẹ̀tì àfikún sá lọ torí máa sọ bastard ọ̀rọ̀ sí gbogbo ẹ̀yin ọmọ àlè Yorùbá tẹ́ wà tẹ́ ń support Fúlàní, máa sọ ṣé gé ọ̀rọ̀ sí gbogbo yín kéè tásìkò. mo kàn mọ́ ṣe cast ẹni yìí, you can sue me to court n tó kọ́ ni mo kà jáde n tó kọ́ mo kà so mi ò bẹ̀ lórúkọ jẹ́ o, n tó kọ́ ni mo kà jáde. You said it and you even name yourself. mi mọ̀ ẹ̀rí tẹ́lẹ̀ ṣe dísìn gan mi mọ̀ rí, but I want to burst your brain that what everybody is fighting for only sovereignty Yorùbá. We want to be free from the enslavement of Fulanis. ó wá ní bàbá yẹn ń parọ́, ó instigate àwọn èèyàn, ó instigate àwọn tọ́ọ̀gì, ó instigate. I don't know why people cannot sit down and think. Well, ọmọ Yorùbá aládé ẹ wo àjọkú oríire in advance. ìgbà tá celebrate ẹ̀ ṣì ń bọ̀ àti gbọ́ báyìí kọ́ lọ wá di orí bẹ́ẹ̀ inshallah. mo dẹ̀ mọ̀ láìpẹ́ bọ́n ṣe sáyìn Nàìjíríà wíyé bí wọ́n ṣe sáyìn ẹ̀ sí lọ wọ́n yìí máa sáyìn ilé ìníyẹn ẹ kú ojú lọ́nà. Now àwọn ọmọ Dúpẹ́ Onítìrí wọ́n àtáàkì mi o, wọ́n ti sẹ́ndì ẹ̀ sí mi. àtáàkì tó wá àtáàkì mi yẹn níjọ́ tán àtáàkì mi ó ti tó ṣùgbọ́n mi ì sọ̀rọ̀. ṣùgbọ́n ẹnìkan wá lọ sí prison yard, àwọn èèyàn wọn tí wọ́n kó tán náà wà lótẹ́ẹ̀lì, àṣírí ti wá tú. ẹ gbọ́ lọ́la lágbára Ọlọ́run lórí ìkànnì wa yìí ní ẹ kú ojú lọ́nà. Bye gàrí o. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà
lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rìnrìn káwí parí BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.